yàtọ̀ síra wọn inú mi rò pé àwọn aráàlú ìbò pọ̀ ń bí tẹ bá délu ìbò ń sìn tó bá ti ní welcome to london of america wọn ò ní sí yorùbá rúwọ ni àbí ibo tó ráúsà ò ní wá táúsà wá wá kàwé ni àwa la mọ́ ló ń fọ tọ́lẹ́tì mẹ́rin alọ̀sọdẹ alọ̀sẹ dírẹ́fà yorùbá ni yorùbá àti ibo ni ó ṣe dírẹ́fà àwa la fọlẹ̀ àwa la lọ ṣiṣẹ́ lu ìbò haúsá lọ kàwé ńbẹ ni àdínpẹ̀rẹ̀ wa ní wọ́n nàìjíríà òótọ́ ọ̀rọ̀ ń gbà mí ọmọ ń korò ọbẹ̀ ta kó yorùbá ó ṣera wa lọ́kan káfọ̀ tẹ́lẹ̀ àwọn kan ẹ mọ̀jà wùwà bámbám layó àmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ́ kan kò dáa ẹni tẹ́ jẹ́gbọ̀n wa tẹ́ jẹ́ sẹ́nítọ̀ téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyá tí ń jẹ yorùbá yìí tọ́ ẹ kẹ́ ẹ líìdì wa kẹ tó wá lẹ fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì sẹpẹ ti ya wèrè sọmọpẹ ti ń ṣe èrè pírẹsidẹ́ǹtì kọlọ́kan ọ yẹ kẹ́ ẹ pé gbogbo yorùbá jọ ni pé ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ẹ ṣàlàyé kẹ wá líìdì wa bọ́ta ká wá béèrè fẹ́tọ̀ wa ẹ wá lẹ fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì ẹ lè ṣe ẹ ní ṣe campaign mo promise mo fọlọ́n bura á pa yín kó tó dijọ́ campaign ní ẹkù ni mo fọlọ́n bura fún yín kò sẹ́ni tí yóò ṣe campaign gbogbo yóò fìlú lẹ̀ ni ṣe bẹ́ẹ̀ campaign tẹ́sẹ̀ yìí àwa náà lẹ́sà pè ká tẹ̀lé yín à ń yìnbọn sí yín látẹ̀yìn ni ọbẹ̀ta kẹ lọ ronú ẹ̀yin bàbá yìí kẹ lọ ronú ẹ̀yin ẹ lọ ronú ọbẹ̀ta kẹ lídìí wa kẹ bá gba ọ̀dọ́ republic ẹ pín wa yín ẹ̀gbọ́n wa yín bàbá wa ọba gbogbo ẹ̀yin ọba wa ẹsẹ̀ gírígírí kẹ ẹ pín wa ẹ mọ́ bẹ̀rù náà owó tẹ̀ ń gbà yìí yóò bá gbogbo nǹkan tó lọ fún yẹn lọ́lọ́run fún wa a ní epo a ní omi a ní gbogbo nǹkan àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks tàbá pínsìn ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀ kí ló wá dé tẹ̀ ń ṣe bámbám layó ẹ wá tún ní ká mọ̀ bọ̀ ká tún wá mọ̀ ṣe campaign fún yẹn ṣe president ẹ̀ ń ṣe èrè ni gbogbo campaign yìí tẹ́ bá ṣe ẹ sáfi mọ nínú yàrá ọ̀dọ̀ yín àtàwọn ìyàwó yìí tẹ́ bá bọ́ gbòòrò àbá yín já nígbà tí mo sọ october 1st mo ní bàbá ẹ sá lọ èmi ò wọ́rì but ó tó tó bíi 10 days àwọn ọmọ kéékèèké jáde sí yín wọ́n wá lè yín pa wọ́n lè yín pa wọ́n lè yín pa wọ́n lè yín pa exercise rẹ nìyẹn eléyìí tí ń bọ̀ yìí mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ ni eléyìí ni yorùbá fi dúró so gbọ́ ẹ̀ ọmọ yorùbá tẹ́ jẹ́ tèmi àtẹni tí ò jẹ́ tèmi kọ́ fa etí ẹ̀ kó gbọ́ ẹ lọ ṣe oògùn a máa tún rálì yẹn ṣe a máa sẹ́ndì àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi lọ́wọ́ kọ́ mọ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún yín ẹ lọ ṣe oògùn dáadáa ODUDUWA Republic la fẹ́ láìpẹ́ yìí a dẹ̀ dúró láṣẹ ọlọ́run àlùbáríkà tó tẹ̀lé yorùbá dó wọ́n ti ba gbogbo àṣà yorùbá jẹ́ gbogbo àwọn ọmọ yorùbá ẹbí ń pa wọ́n wọn ò rí yẹn kan jẹ mọ́ gbogbo agbára tí ń bẹ̀ẹ́lẹ̀ yorùbá ẹ kò lọ sí abuja ẹ bá tẹ yorùbá dé nàìjíríà rí tó bá balẹ̀ sábùjá sìn yóò ní nàìjíríà fine yóò ní àwọn ọmọ nàìjíríà sọ pé yà ń jà wọn ẹyin ẹjẹ kí wọn gbé wá sí ìbàdàn àbí kí wọn gbé lọ́sọ̀gbọ̀ ngbà wọn bá gbé wá bàdàn tí dẹ́ bá lọ láàrin 5 days tí òrìnà lò yọmọ kórè yẹ òun burú iná máa tán lẹ́la abuja báyìí ni kò ní lọ àwọn olóbùkù yẹn nu èsì náà máa jókòó ní sẹ́ńtọ́ wọn àyànú lẹ̀ àwọn ní house wọn àyà ẹni tẹ́ ẹran lọ́kọ́ lọ́wọ́ ẹni pèrè nǹkan wá nìyẹn àdẹ́npẹ̀rẹ̀ wa ní àwọn èèyàn ọ̀lẹ́nu àwọn ọba wa ọ̀lẹ́nu ọba kan tó bá lè sọ fún mi pé òun lẹ́nu kọ́ bọ́ta kó ṣe fídíò pé mi lẹ́nu ọba tó ipá làgà káṣù ní ń pàṣẹ fún àwọn tó ń pàṣẹ fún ọ̀nà ojókòó àwọn pàṣẹ fún àwọn ọba wa n ò bí ọba dá nígbà tí bàbá mi wà ń kánṣu kó pe kábíyèsí àdúgbò local government ẹ pé kó rí nǹkan mọ̀ wá tẹ́lẹ̀ mo fọlọ́ ń bura kò ní gbowó oṣù a sì ń pera wa lẹ́nìkan ọbẹ̀ ta kẹ́yìn bàbá wa kẹ́ ronú kẹ́ pè wàdà kẹ́ ká gbàgbọ́ lè padà sọ́wọ́ yín ẹ wo gbà táwọn bàbá wa adéṣọjí adéremi ń lo agbára tani wọ́n bíire wọ́n ní òyìnbó ní kí wọ́n lọ gbé adéṣọjí wa adéṣọjí ní òun ò lè fún odò òyìnbó bá wà kọ́ bá òun ní ìfẹ́ gbogbo agbára president kọ́ mọ́ bọ̀ wá bá òun bó ṣe ká gbára wà nìyẹn bọ̀ nísìn nígbà tí wọ́n bá fẹ́ ṣe gọ́vnà wọ́n lọ bá àwọn bàbá wa láàfin àwọn mú nǹkan fún bàbá àwọn bàbá gba excellence ẹ ti wọlé ṣóńgbà tó bá wọlé tán tí bàbá bá pè yóò ní kí bàbá bó ṣe kéré àti tẹ́ẹ̀ bá lè wà máa yọ ọ́ yọ ṣèjọba nìyẹn ẹ wá sọ àwọn bàbá wa di ó ranù kéde ẹsẹ̀ ilẹ̀ sọ wọ́n di bẹ́ẹ̀ àwọn náà sọ̀rọ̀ àwọn di bẹ́ẹ̀ so fún di eléyìí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ lọ sóògùn ODUDUWA Republic la fẹ́ a máa pín ni a bá wọn ṣe mọ́ a máa jà àsìkò tító à ń lọ lé ni a sì lọ lé lẹ bàbá aláwa yìí bẹ́ẹ̀ ni ọlọ́run ọba kan tírẹ́tì ọmọbìnrin kan ní germany mi ò rọ ọmọbìnrin náà rí kọ́ ọlọ́run sàforíjì fún mi ìfojú mi kan rí wọ́n ní obìnrin dára yẹn wọ́n náà tírẹ́tì ẹ̀ pé torí pé sòdodo ọ̀rọ̀ fáwọn bàbá pé ẹ lọ parapọ̀ kẹ́ gbìjà wa wọ́n wá ní kò gbọ́dọ̀ wá sílẹ̀ yorùbá
obinrin e mo nbe mo fọlọ nbe to ba se tete o wa ko sa pe mi emi o lo pade e ni airport boya jone la yo monitor la ko leko ta fa wo lowo international airport sibe tori awon baba wa kan ati ori won buru awon ni won lo so airport wa ni muritala international airport ko ti e so lo ko ti won teni wo dun ore kaka to fe se fulani ti o bo se fun fulani ti fulani o fi so oruko yo bandi e to fi kun yo ba le ni odo won ko seleri awon baba wa isi ere won wa ni awon so airport ti wa ni muritala international airport se mo ti yawere abon yawere so ti omo birin yin ba nbo njo yen agbara ti won ba ni ton fi le so pe ko mo wa le yoba awa fe mo awa la lo pade e leko a lo pade dara leko emi o lo lead e wa le njo na ni ogun osele ti gbugbe o pare pelu albaraka won ton ba to be ton pade wa ni airport dara ba tin bo nle ko pe ko mo wa le ki le se gbugbe le fun yin baba wa ngba te se won ta fe won tun wa bu yin inu yin o dun